Ànábì Ìsá Ànábì Ìsá ó níyàwó. Ànábì Ìsá níyàwó. Ó bímọ. Ayyakumullah. Ó bímọ. Bàbá Ànábì Ìsá níyàwó, a rí débi pé ó bímọ. Akramakumullah. Ayyakumullah. Masha Allah. Ìyẹn lèyàn máa fi béèrè pé ṣọ́lọ́run níyàwó Ọlọ́run bá ń bímọ. Allahu Akbar. Ìyẹn lè yóò máa fi wò ó pé sí Ọlọ́run lè níyàwó, ṣọ́lọ́run lè bímọ. Lèyàn ò fi wò ó pé ṣọ́lọ́run nílùú. Èyí yóò fi wò ó pé ṣọ́lọ́run nílùú. Ànábì Ìsá yìí. Torá Ànábì Ìsá yìí. Wọ́n ní Ìsá an-Nasara. Pé Ìsá Nasara ni ọmọ Nazareth. Wọ́n ṣe nísbà rẹ̀, wọ́n fi tì síbẹ̀ pé ara Nazareti. Jesus of Nazareth. So Ọlọ́run ò nílùú. Ọlọ́run ọba ò nílùú, òun ló sì ní gbogbo ẹ̀. Òun ló ní gbogbo ẹ̀. Òun ló ní gbogbo ẹ̀, òun ní ń fa àwọn èèyàn síbì kankan, òun ló fa wá sáyé gé nísì. Ó fa àwọn kan sí Ìlọrin. Ó fa àwọn kan sí Kánò. So ó ṣe wá lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀. Ó pín wa lọ́tọ̀ọ̀tọ̀, òun ló dá ọgbọ́n.